Ẹ jẹ́ wá parí òwe yìí. Àgbàlagbà tó ń fi arúgbó ara kọ́ ìlù lílù. Mo mọ iṣẹ́ ẹ̀ láti kékeré. Ó ń ṣe àwàdà rẹ̀. Àgbàlagbà tó ń fi arúgbó ara kọ́ ìlù lílù, kí ló fi ọ̀dọ́ ẹ̀ ṣe? A fi arúgbó ara jó. Ìjọba àparí òwe yìí. Àgbàlagbà tó ń fi arúgbó ara kọ́ ìlù lílù. Ó fẹ́ farúgbó ara sọ́fà, ó fẹ́ farúgbó ara ṣiṣẹ́ ni. Bóyá kó bá jẹun náà yóò náà ni, kó bá yó náà ni, kó bá lè jẹ àtijọ́ àti mu náà. Ẹ jẹ́ bá wa parí òwe yìí. Àgbàlagbà tó fi arúgbó ara kọ́ ìlù lílù. Kí ni ìparí ẹ̀? Ìparí ẹ̀ rèé. Àgbàlagbà tó fi arúgbó ara kọ́ ìlù lílù. Omele nírú wọn sánkú. Ìlú omele ìlú kékeré kan ni lára àwọn ìlú tí ó wà nílẹ̀ Yorùbá. Omele nírú wọn sánkú. Wọ́n máa sọ pé wọ́n sán omele ni. Kì í ṣe pé bí wọ́n lu omele. Lóòótọ́ wọ́n lè sọ bẹ́ẹ̀ náà pé wọ́n lu omele ṣùgbọ́n wọ́n sán.